Àjọkẹ́. Ó bàbá. Wá mọ̀mọ́ rẹ̀ wọn. Ó wà nọ̀lé. Èmi ti ń padà lọ èyí mo ṣe ní ọ̀dọ̀ yín ṣé kò tó la pé mọ̀mọ́ rẹ̀ mi kí n dígbére fún kémi máa lọ ń tèmi. Nígbà kí n bọ̀ lápò àwọn àbá. Bá mi ẹ kú kalẹ̀. Báwo ni? Ẹ ti ń lọ ni. Mo ti ń lọ kódà kò bá jẹ́ ọkọ rẹ̀ yé mi ń dúró dè láti nílẹ̀ màá ti máa lọ tipẹ́ òun ni mi ń dúró dè yé mo sì rí pé kò tètè dé èmi ń lọ ń tèmi. Ṣó ètò ìtí mo ṣe ń ṣe wàhálà láti ní mo ti ṣe ẹsẹ̀ mo síbi á ti ṣe ẹ̀fọ́ ẹ̀gúsí ẹ dúró kẹ́ jẹun. Ẹ̀fọ́ ẹ̀gúsí. Ètò ìtí mo ṣe ń ṣe wàhálà. Ìpọ̀nmọ́ wà ní. Gbogbo rẹ ló wà ní. Èmi ń jẹ́ ẹ̀ torí gbogbo ohun yẹn máa ń sè yẹn á máa jẹ tọ́kì á máa jẹ panla kókó rẹ̀ kò bá ràn tèmi dé ṣé oní gàrí àti kókóró. A ní. Bu gàrí náà sínú mímí kó wá kókóró náà méjì kó wá sí rẹ̀ kí n mọ́ á máa lọ èmi gbogbo oúnjẹ wọn yẹn ò bá ràn tèmi dé. Ó dà mo ti gbọ́ má gbé wá sẹ́yìn. Yára. Mo ti gbọ́. Agogo tá ń lọ ọmọbìnrin yìí. Mo ti gbé ní akójọ. Ṣé gàrí náà kan. Ó kan àmọ́ bàbá ètò ìtí mo ṣe ń ṣe wàhálà láti ní gàrí ilẹ̀ tó máa ń mú àfùdígbé fún wa sẹ́yìn. Ọmọ gàrí kíkan yẹn oníṣẹ́ yìí máa ń ṣe lára fàgbàlagbà ó ti yé Kò sí wàhálà. ìwé máa lọ ń tẹ̀rẹ̀ pòun. Mo ti gbọ́ ẹ ṣe. Kókóró náà gan eyín mi ò rán. Ẹ tí lọ tí. Ìwé náà ní ń dúró dè látẹ̀ní kí n mọ gàrí máa mọ tán á gbóná. Gàrí ilẹ̀ mọ́lẹ̀. Bá mi ẹ̀ dáhùn sí ìyá Àjọkẹ́ náà ṣé gàrí ilẹ̀ mọ́lẹ̀. Ṣé ìyàwó nìyẹn? Ìyàwó nìyẹn? Ìyàwó nìyẹn? N bá ń sọ fẹ́ pé òróbìnrin fẹ́ ẹ sọ pé rọ́ọ̀nì ń pa ó gbé adúrú yàyé mi jẹ lérí fẹ́ adúrú yàyé mi jẹ lérí fẹ́ láti kékeré tí tó fi dé bẹ́yìn wà la fẹ́ ló kàn sílé kókóró àti gàrí ní fún tèmi lálejò tẹ̀bí ìjọba wọ̀ yóò fún ìyàwó rẹ̀ òun ni òun ló lò èmi níwọ̀n yẹn máa sọ̀rọ̀ tó rí yàyé mi jẹ lérí fẹ́ títí yóò fi débi ó dé yìí mi ní ṣépè mi sì ní ṣàdúrà Ọlọ́run ni máa da láàrin méjì mi àti ẹ̀ torí kókóró yìí mi ní gbélẹ̀ màá gbé délé màá fún hàn gbogbo àwọn ènìyàn wípé ẹ wo ohun ìyọ́mọ mi tèmi o n bá délé màá fún sọ fún wọn pé ẹ wo ohun ìyọ́mọ ọmọ mi fún tèmi ní wọn àlejò. Bá mi. Ìyá Àjọkẹ́ mọ́mọ́ ẹ̀ wọ́n. Ìyá Àjọkẹ́. Bọ́ síbi. Bàbá Àjọkẹ́ ó ṣẹlẹ̀. Gbọ́ kí ni kí ìjẹ́ sọ gbọ́ fún bàbá mi. Mo ṣe ń jẹ fún àwọn náà ló kọ̀ pé kí n gbo gàrí fún àwọn gàrí mo sì. O má sọ pé bàbá mi tó ń pa tí ó pa sọ ó tó ń pa sọ bẹ́ẹ̀. Mo ṣe ń jẹ fún wọn. Ẹ̀gẹ́ tí ó bá jẹ́ ìgbé bàbá tẹ̀ wọn ló bá wá bí èyí ìyá àti bàbá yìí wọ́n á bí jọ sí ọmọ mọ́ iye owó ìmọ̀ náà ẹ̀rọ mọ́ fẹ́lẹ́ ni àpò mẹ́ta kọ́ mọ kàfẹ́lẹ́ yìí kókó tó bàbá tèmi. Táwọn náà ló sọ fún mi pé mi ṣe ń jẹ fún àwọn. Bàbá tèmi wà parọ́ orí àwọn yóò jẹ lẹ́yìn títí mo fi da àbá di olówó sẹ́yìn àbùfẹ́ òtẹ̀ ọmọ kan jẹ iná rẹ bí èyí agbóná fún ìpolówó ẹ̀ agbóná. Àjọkẹ́ ó ṣojú rẹ̀ gbogbo wọn ó ṣẹlẹ̀ o Ọlọ́run á dá láàrin àwọn méjèèjì Ọlọ́run á dá.